Praise the Lord. Praise, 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 praise the Lord. Amen. Amen. Mo ki eyin omo Olorun ni gbogbo agbala aye pe atuku ipade isoru ojo meje aye to bere ni oru yi akori ohun ti a gbadura le lori ni oru ojo meje ni oru idapada amurere oru idapada ogo oru idapada itesiwaju oru idapada ibukun oru idapada ola oru idapada awon irawo iti awon ota ati okunkun ti gba ni owo awon eniyan o si gbadura loruko Oluwa ohun ti ota ti okunkun ti gba pa lowo gbogbo wa loru eni loruko Jesu Oluwa yo da won pa fun wa oni loruko Jesu Oluwa yo da won pada fun wa eje ka bere pade loruko Oluwa ni oruko Jesu ni oruko nla Jesu ayeraye Olorun ife oba nla ayeraye Olorun to ni gbogbo aye Olorun to ni gbogbo orun ni oruko Jesu Oluwa gba ope wa ni oruko Jesu Oluwa gba eyin wa adupe gbogbo teyin Olorun se adupe ipade ojo merin lakoko yi ta pari adupe ipade isoru meje yi to bere loni ni oruko Jesu Oluwa gba ope wa ni oruko Jesu Oluwa gba eyin wa baba yiraye omo alade alafia olugbalaye wa oba to ran aye wa lowo oba ti ko fi wa sile oba ti ko fi wa le ife awon ota lowo oba to n gba wa lowo awon ota wa oba to n ja fun wa ni gbogbo ni oruko Jesu Oluwa gba ope wa ni oruko nla Jesu Oluwa gba eyin Olorun gba ope Oluwa gba eyin Oluwa gba ope Oluwa gba eyin Olorun gba ope emi mimo gba eyin adupe lori awon eyan won yi adupe toro ofi won sile adupe o je ki bi o de ba won o je kan won wo wahala ajakale arun o je ki o gba won lo ni oruko Jesu Oluwa gba ope wa ni oruko nla Jesu Oluwa gba eyin Oluwa gba ope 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 Oluwa gba eyin bi ko ba se pe Oluwa wa ni tiwa kini Israeli wo ba ma wi adupe toro wa ni atiwa ni oruko Jesu Oluwa gba ope wa Oluwa gba eyin wa adupe to fi wa sile Oluwa gba ope Oluwa gba eyin Olorun gba ope Oluwa gba eyin adupe pe ninu isoru ojo meje yi adupe pa o ri eyin Olorun adupe pa o ri owo agbara yin adupe pa o ri ise iyanu yin adupe pe a o ri ise ami ati ise iyanu ni oruko Jesu Oluwa gba ope wa ni oruko Jesu Oluwa gba eyin Oluwa gba ope Oluwa gba eyin Oluwa gba ope adupe pe ni oru ojo meje yi gbogbo ti ota ti gba lo ni iwo Olorun yo gba pada fun wa gbogbo rere ti ota ti gba lo gbogbo rere ti okunkun ti gba lo adupe pe ni oru ojo meje yi eyin Olorun yo gba gbogbo e pada fun wa ni oruko Jesu Oluwa gba ope wa ni oruko Jesu Oluwa gba eyan adupe pe lati oru ni akoko ni eyan Olorun yo ti gba ayo le o ti gba ibukun le o ti gba ogo le o ti gba itesiwaju le ti gba orire eti ota ti gba lowo pada fun wa ni oruko Jesu Oluwa gba ope Oluwa gba eyan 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 adupe pe eyan Olorun ti tin gba fun wa adupe be tin gba fun wa ota ko le ri gba lowo wa mo adupe pe oko ko le ri gba lowo wa mo adupe pe ota idile ko le ri gba lowo wa mo adupe pe oko ko idile o le ri gba lowo wa mo Oluwa gba ope wa ni oruko Jesu Oluwa gba eyan wa baba gba ope omo gba eyan emi mo gba ope adupe pe oru yi oru atunse ni adupe pe oru ojo meje oru itusile ni
atupe ki oru ojo meje oru idande ni baba gba ope wa olugbalagba iro wa nje gbogbo ese wa patapata loro lelu ati ni ise gbogbo ese to le wa ninu to le duro de wa ninu adu ojo meje ese to le ma je ki adura oju ojo meje yo gba ni oruko Jesu Oluwa dariji Oluwa dariji Oluwa dariji emi mo dariji Oluwa dariji Jesu dariji Olorun dariji gbogbo ese to le ma je ka ri ti to bi agbara re gbogbo ese to le ma je ka ri owo iyanu re gbogbo ese to le ma je ka ri e lori ninu adura yan ni oruko Jesu Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji Oluwa dariji gbogbo ese to le dode enikeni gbogbo ese to le tele wa de nu pade adura gbogbo ese to le dina adura gbogbo ese to le fa adura wa seyin gbogbo ese to le ma je ki adura wa o goke loruko Jesu Oluwa dariji Oluwa dariji Oluwa dariji emi mi ma pe yin sokale sinu ipade adura Oluwa sokale saarin wa Oluwa sinu ipade Oluwa sokale Oluwa sokale Oluwa sokale Oluwa sokale Oluwa sokale Oluwa sokale saarin wa Oluwa sokale sinu ipade Oluwa sokale pelu owo agbara re Oluwa sokale Oluwa sokale Oluwa sokale Oluwa sokale pelu owo agbara pelu owo to tobi Oluwa sokale Oluwa sokale Oluwa sokale mo gbadua fun e gbogbo ila telewo re ila to nbe latelewo re eyi ti ota ti yo gbogbo ila to nbe latelewo re ti ota ti yo ti okunkun ti yo to nfa amubo loruko Jesu lori Oluwa ko da ila na para gbogbo ila ila to nbe ni atelewo eyin eniyan won e ti ota ti pare ila iserere ila ibukun ila ti o ti Olorun ko si atelewo yin eyi ti ota ti pare ila to nbe latelewo yin iti okunkun ti yo kuro loru Oluwa da pada sibe mazinda ya saida ya bayi kada ya suri bataya gbogbo ila to nbe latelewo e eyi ti awon aje ile yin ti pare gbogbo ila to nbe latelewo e ti okunkun ile ti pare loru Oluwa da pada eyi ila telewo eyi ti ota ti pare gbogbo ila to nbe latelewo awon eniyan won eti okunkun ti fagile loruko baba ma ti emi mo oya iwo ila yi Oluwa da pada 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 gbogbo ila to nbe latelewo eyin eniyan won ti ota tun ni da ti ota tun ni ro eto ti pare loru yi Oluwa da pada gbogbo ila ti nbe latelewo ti okunkun idile ti pare to n sise amubo to n sise ifaseyin to n sise idaduro to n fa iji gbogbo ila to n be latelewo eyin eniyan won ti okunkun ti pare loru yi Oluwa da pada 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 ila to n be ni atelewo e eyin eniyan won yo mo tumo ila to n be latelewo to ba mo tumo ila to nbe latelewo ni wa sami ju be lo gbogbo ila to nbe latelewo eyi ti ota ti pare gbogbo ila tate to nbe latelewo eyi ti ota ti yo kuro loru yi Oluwa da pada gbogbo ila ta yo latelewo e to nfa to fi ma mu bo gbogbo ila ta yo latelewo e ti o je kiri o duro lowo e mo gbogbo ila ta yo latelewo e a ti o je ko fi le gba nkan ayo mu gbogbo ila telewo iloruko Jesu Oluwa da pada sibe ni oruko baba ni oruko omo ni oruko ememo Olorun iwo lo ko la telewo ki ise eyan lo ko gbogbo ila ti o ti ota o ko sugbon ti ota ti pare ni ase telewo awon eyan won ila iserere ila aluyo ila ibukun gbogbo ila eyi ti iwo Olorun ko si atelewo awon eyan won sugbon ti ota ti pare loru yi Oluwa da pada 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 gbogbo agbara eyi to mu eyin eniyan won ni okiki sugbon ti o je ke logo mo gbadua loruko Jesu ki agbara e ko segbe danu gbogbo agbara to fun ni lokiki sugbon ti ko sogo ni okiki yen loruko Jesu eyin agbara e segbe loruko Oluwa
mazindra ba saida ya koliba kila mfani uki kila isi ugumbe wo asambansani agbara tonje ki aye dae mshugwa ti oje ko go simbe agbara ti mfuni lo kiki chugwa ti ki ije keni o logo lo ni ki agbara ko wole ko wole ko wole ko wole ko wole ko wole gbogbo agbara I to je ko olokiki to je ki gbogbo aye da emo sugbon ti oje ologo gbogbo agbara riwo lasan laisona bayo loni ko gbodo di ola eyin agbara ewole loruko Jesus ewole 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 okiki ati ogo eyi ti o ta ti yo jade ninu aye yin loru Oluwa da pada ni oruko baba ni oruko omo ni oruko olorun mi mimo to kiki to go to go e ti ota ti gba kuro lara yin eniyan won yi o kiki o go ti ota ti gba lara re Oluwa lori Oluwa da pada ni oruko baba ni oruko omo ni oruko olorun mi mimo o kiki ati ogo ti aye ti mu kuro lara re e ti won ti gba lo loruko Jesus Oluwa da pada Olorun da pada Oluwa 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 da pada iwo kiki iwo go ibi ti aye ti gbadanu lara awon eniyan lori Oluwa da pada Oluwa da pada o kiki ati ogo aye won ti ota ti yodanu ti ota ti gbadanu ti ota ti lejade lori Oluwa da pada gba okiki re pada ada pada ada ogo yi pada ada okiki pada ada ogo yi pada ada okiki pada ada ogo yi pada ada okiki pada okiki ati ogo aye re ti ota ti gbada okiki ati ogo aye re ti ota ti le jade loru yi Oluwa da pada oru ida pada re o ni ni ojo kini oru ida pada eyin ogo ta ti le jade eyin ogo ta ti le wole eyin ogo ta ti gbese le eyin ogo ta ti joko le eyin okiki pelu ogo aye awon eniyan won eyi ti ota ti gbese le eyi ti won ti le danu mazimbazi raba saida ya kulba loru yi Oluwa da pada Oluwa da pada Oluwa da pada okiki ati ogo aye re ti ota ti fagile okiki ati ogo aye re ti ota ti le jade loruko baba loruko omo loruko emi Oluwa da pada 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 loni ni ko gbodo di ola ninu iwe awon awaye ma se rere iwe awon awaye ma se rere loruko Jesus Oluwa yo oruko re kuro nbe ninu iwe awon to waye asan ninu iwe awon to waye ofo ninu iwe awon awaye ma se rere loru yi Oluwa yo oruko re iwe awaye ma se rere eyi ti ota idile ko oruko re si iwe awaye ma se rere eyi ti okunkun ile yin ko oruko re si loru yi Oluwa yo oruko re kuro nbe ni oruko baba ni oruko omo ni oruko olorun ememo ni oruko baba ni oruko omo ni oruko olorun ememo ni oruko baba ni oruko omo ni oruko olorun ememo ninu iwe awon to waye ti oni se rere ninu iwe awon awaye mo nipa ninu iwe awon awaye mo rona lo loru yi Oluwa yo oruko re kuro nbe e gbo oro lodun eyin eniyan won yi o ko loruko asun so tele loruko Oluwa gbogbo iwe awaye mo se rere gbogbo iwe ara waye mo nipa gbogbo iwe awaye mo rona balo e ta koruko re si loruko Jesus Oluwa fi jona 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 eje e sami eyin eniyan e ma sami e ma se mo gbadua ninu iwe awaye ma se rere ninu iwe awaye ma nipa ninu iwe awaye mo rona bayo ninu iwe aye ise lari ko sonwa ko si oro loruko Jesus Christ Oluwa yo oruko re kuro nbe ninu iwe awon to waye adanu ninu iwe awon to waye mo jeun mo loru yi Oluwa yo oruko re kuro nbe o ya Oluwa yo oruko won Oluwa yo oruko won Oluwa yo oruko won Oluwa yo oruko won egbo eyin eniyan won ami yin o to
ma ziramba sinda ya soriba kada ya mugba dua e o waye asan igba ti olorun da yin orun gbogbo to da agunran re leyin iri olodumare ni ma kinda ya sinda ya boriba saida ya inu iwe awaye mo serere loni oruko yin afayo kuro tomo tomo loruko Jesu ninu iwe awaye mo ne pa ninu iwe awaye mo rogolo ninu iwe awaye mo rona ayo lori ayo oruko re kuro nbe ayo oruko oko re kuro nbe ayo oruko awon omo re kuro nbe loruko Jesu oluwa awon eniyan won gbogbo agbaye ninu iwe awon eniyan to waye ti oni nepa ninu iwe awon eniyan to waye ti oni rona bayo ninu iwe awon eniyan to waye ti o gbonu ogo sugbon ti won ni rogolo lori oluwa yo oruko won oluwa yo oruko won oluwa yo oruko re kuro laarin iwe awon eniyan buburu oluwa yo oruko re kuro mo gbadua loni ni ko gbodo di ona ohun ti a fi oro ahan yo lara re ohun ti ogo ta fi oro ahan yo ogo ti a fi ahan buburu yo loru yi oluwa da pada gbogbo alahan buburu to yo ogo lara re loruko Jesu oluwa donjo oluwa da won lebi oluwa da won lejo oluwa da won lebi gbogbo ogo gbogbo irawo ta fi oro ahan yo loruko Jesu oluwa da pada ako wepe ankan to ba dide siwa ni a o da lejo eyin oro ahan te fi oro ahan yo ogo lara awon eniyan wonyi mo pase loruko ti Jesu ti Nazareti gbogbo ogo te foro ahan yo loru yi oluwa da pada oluwa da pada oluwa da pada eyin ko le seda eje awon eniyan wonyi eyin ko le seda mi ti nbe lara awon eyin ko le seda iran ara ati egungun ara won gbogbo n te fi oro ahan yo gbogbo n te fi oro odi yo gbogbo n te fi oro buburu yo ni ogo ni irawo laye awon eniyan won ni iserere ni ibukun loru yi oluwa da pada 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 ogo ta foro odi yo oya gba pada master beside ya toriba oya gba pada boda yen gba ogo ipada aye re ko lo nlo yi oro odi ta fi ogo lara re mo pase mo gbe oro mo na oro jade ako wi pe ona oro re jade o si mu ni arada oro to ngbe oro mi oro tin pa oro je ani mo pase ninu oro mo pase ninu ase mo pase ninu agbara gbogbo eyin ta fi oro ahan ati oro odi yo ogo yo irawo lara yin mo pase lori ni gbogbo oro odi ta fi ogo yin lara e loruko Jesu oya oluwa ba je ogo ta foro odi yo oya gba pada loru yi gba pada e gba pada e gba pada e gba pada e gba pada boda yen gba ogo ipada se gba ogo ipada gba irawo ipada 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 eyin oloro ahun eyin oloro odi e ta fi pa ogo e ta fi gba ogo loni oluwa da yin lejo oluwa ba yin wi oluwa ba won wi oluwa ba won wi oluwa da won lejo oluwa pa won wi oluwa da won lejo oluwa pa won wi gbogbo eni to fi oro odi yo ogo lara won gbogbo eni to fi oro odi yo ogo lara won gbogbo eni to fi oro odi keji rawo won gbogbo eni keni to fi oro odi fi aba won sori aye awon eniyan gbogbo eni to fi oro odi sekekele aye won loni ni ko gbodo di ola oluwa da won lejo oluwa da won lejo oluwa da won lejo iwo ogo ta foro odi yo oya pada sinu aye awon eniyan won oru idapada ojo kini re iwo ogo iwo irawo ta yo pelu oro odi oya e gba pada mama gba ti e pada iya gba ti e pada arakunrin gba ti e pada ogo yi gba pada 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 irawo yi oya pada wa oya pada wa oya pada wa oya pada wa oya
oya pada wa gbogbo nta gba lo nipo nje jije loruko ba oma ti mimimo lo ni ni ku gboto di ola oya gba pada oru nje jije ta fi se pase paro ogun meyin eniyan won lo oluwa baje oluwa baje oluwa baje ta ba roro n tawon eniyan won je e to n ba ogun je to n fi se pase paro ogun lara oro re oluwa baje iwo ogun ta ti yo kuro ni pun je jije oya pada wonu aye awon eniyan oru ida pada re e gba ogun yi pada e gba irawo yi pada e gba ogun yi pada e gba irawo yi pada e gba ogun yi pada e gba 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 pada ipori ipori ta ti gba lowo e nipa ikiyesara loni ko gbodo di ola oya pada si ipori yen ipo oke ipo ibi giga eyi ta ti gba lowo e nipa ikiyesara loru oya pada si ipo re ipo ayan mo re ni ibi giga a o ma je ori ni bibele wi a ko si ni je iru gbogbo ipo oke to ti wa eyi ti okiyesara ti o ta ti ja bo nibe ti o kunkun ti ja mo mo pase ninu agbara Jesu oya pada si mi oke na pada sa yoke na pada si mi oke na pada sa yoke na pada si mi oke na pada si bi aye na pada si bi ogo na pada si bi irawo na pada si bi oke na eyin eni te ti wa lokiri sugbon ti o ta ja yin bo nipa ikiyesara gbogbo eyin te ti wa n bi giga ti sugbon ti okoko fa yin wale nipa ikiyesara mo fi oruko Jesu fa yin loruko soke oya e pada soke loruko baba e pada soke loruko omo e pada soke loruko olorun emi mo e pada soke be ti n pada soke o ni jabo mazinda ya sindaya tori bataya koriba bo ti n doke pada o ni jabo ni bita da e pada si inu ogo inu irawo yi o tun jabo mo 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 ani mo wi le keje wi pe gbogbo eni to ti wa lokere sugbon ti ota ja lule gbogbo eni to ti debi gigari gbogbo nbi to ti jeun adun ri gbogbo eni to ti ri ola ri sugbon ti okunkun ti fa seyin mo da yin pada pelu oruko Jesu e wonu ogo yin lo pada e wonu irawo yin lo pada e wo bi iserere yin lo e wo bi ola yin pada ta ba ri enikeni to lohun o ja ebo pada ninu ogo ti olorun sese gbe si loruko Jesu ki ibinu olorun ko de paru e be ibinu olorun ya de paru eni be eni to lohun o ja ebo nibi ogo ti olorun da e pada si ibinu olorun loruko Jesu ko de paru eni be ibinu olorun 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 de paru eni be gbogbo ayokele eniyan to nyo tele aye yin leyin ah gbogbo eyin ayokele ti roran tele bage bage tin tele si o si o ti yo tele aye to wa bi to won ti fa yin lule ni bi giga ayokele eniyan pasan ibinu oluwa kobo won lagbari loruko baba omo ti mimo oluwa kobo won lagbari oluwa kobo won lagbari ayokele kele eniyan gbogbo en to yo kele kele tele gbogbo en to n so e to n foju so e to n fe ni so e to n fokan so e to n fe eyan so e to n fi okunkun so e gbogbo ayokele eniyan to n tele eyin eniyan wonyi loni ni ko gbodo di ola lagbari aake olorun ba lori aake ina ba lori aake ina fo lori aake ina ge lori gbogbo enikeni to ri bi giga to n lo to sokun mo elese to wa yokele tele mazinda ya sindaya sori bataya koriba gbogbo enikeni to ri bi to n lo ti bi giga yen to rora n yo bage bage to n yo tele e leyin gbogbo eni to n to rora n yo tele e to fi to fa okun dani to lohun o fokun fa e lule ni bi giga loni ni ku gbodo di ola kaake ina olorun oya balagbari aake ina olorun ba ni agbari balagbari balagbari
balagbari balagbari balagbari balagbari balagbari oru idapada re egbo ololorun gbogbo eyin te lo bi giga loruko jesu e o ni pada seun ni bi ogo to nlo yen ota o ni da pada ibi ayo to nlo okukun ni da pada gbogbo eyin te lo bi ogo yi te lo bi rawo yi loruko jesu ota ko ni ri yin da pada okukun ko ni da pada ota o ni ri da pada okukun ni ri da pada gbogbo eyin te ti wo de yara ogo o ye lo mo sugo ninu ogo e lo sugo ninu ogo e lo fela ninu ogo e lo soro ninu ogo e lo jeun ninu ogo gbogbo eyin te ti wa ninu ogo lowo lowo loruko jesu o ni jabo ninu ogo o ni sise ninu ogo o ni wale ninu ogo o ni kabamo ninu ogo mo gbadua loruko jesu ota to tele ewo yara ogo ina le jade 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 gbogbo eleni ni bi ogo re sise sise ko ba le won loru gbogbo alatako ibi ogo la yin eniyan pe gbogbo alatako ibi giga yin loruko jesu sise sise lati orun wa ko ba le won sise sise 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 ko ba le won eleni ni bi ogo re eleni ni bi rawo re eleni ni bi ola eleni ni inu ise eleni ni epo rere to to n wo lohun kan eleni ni bi itesiwaju eleni ni bi ibukun eleni ni bi ola eleni ni bi oro eleni ni igbeyawo re eleni ni ibujade ola ati oro re loni ni ko gbodo di ola sise sise ko ba le won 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 ogun owo ija ilara loni ko gbodo di ola fun eyin ni won oluwa sewole gbogbo ogun ija ilara fun eyin ni te lo nu ogo yi te lo aye rere yi te wo nu ola lo te wo nu oro lo yi ogun owo ija ilara oluwa sewole oluwa sewole oluwa sewole Oluwa sewole Oluwa sewole Oluwa sewole gbogbo ijo ilara emi mimo sewole Oluwa sewole Oluwa sewole Oluwa sewole Oluwa sewole Oluwa sewole Oluwa sewole eyin ota de ni lona te le de awon eniyan won lona ni bi aye nla ti won lo ni bi idapada ogo ati rawo won mo gbadua loruko jesu ke kose ke sisubu loruko baba ma ti mimi gbogbo eyin ota te le fe lo dina de awon eniyan won yi ni bi ti olorun gbe won lo yi e kose ke sisubu loruko wa e kose ke sisubu e kose ke sisubu e kose ke sisubu e kose ke sisubu gbogbo irin ise ti ota gbojule lati da e pada si epo eyin loni loruko jesu kodo ko fi ba won ja oluwa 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 fi ba won ja irin ise ti ota idile gbojule irin ise ti okunkun idile gbojule lati ba eyin eniyan won ija loru ikolu ko fi doju ija kan oluwa fi ba won ja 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 irin ise to ta fe lo fun loruko Jesu kula ko fi doju ija ko ngan ti kala Oluwa fi doju ija ko Oluwa fi ba ja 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 ohun elo ifaseyin ti ota kojo soju ona ibi idapada ogo re loruko Jesu ki won gbin na loruko Oluwa ohun elo ifaseyin ti ota ko soju ona ibi giga re loruko Jesu ki won gbin na sona e gbin na loruko Oluwa eyin ohun elo ifaseyin ti ota kojo si ona awon eniyan won bi won ti n wo ibi giga lo tan ti n wo aye nla lo tan ti n wo ibi idapada ogo lo ohun elo ti ota pelu sile ti ota kojo oya egbin na loruko Oluwa mo gbadua se aye amutorun wa re aye adamo re aye rere ti olorun da aye re mo to ta lo ni debe loruko jesu oya wo ibe lo
wo ibe lo mo pase wo ibe lo iwo ni mo ba we wo be lo o wo be ne aye rere ti olorun a ko wi pe adawa to go mo so tele gbugbe yin ologo eniyan te nse lu labe ogo yi loruko Jesus o ya e pada wonu ogo lo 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 eyin omo ologo te nse lu labe ogo elomun mo da yin pada sinu ogo yin o ya wonu ogo re lo wonu ogo re lo wonu ogo re lo wonu ogo re pa eyin omo ologo ta wa te wa nse lu labe ogo ologo te nse lu labe rawo ni rawo mo gbadua loruko Jesus o ya pada sinu ogo re wonu ogo re lo pada pada sinu ogo re mo da pada sinu ogo re mo da pada sinu ogo re mo da pada sinu ogo re bi agutan ta je lo sibi ti o ye ko je lo eniyan ma nda pada sile ni gbogbo eyin omo ologo eyi te nseru labe ogo elomiran eyin omo ologo te rin kiri aye eyin omo ologo te rin ni iyan gbe ile eyin omo ologo te ti aye o je ke saranu ogo mo gbadua lori oluwa ko da yin pada sinu ogo ti yin gan oya e pada sibe e wonu ogo lo e wonu ogo yin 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 lo gbogbo eyin asale ile ti awon eniyan won wa oluwa gbe won kuro nbe gbe won wonu ogo lo ta ba re ni kene eyin eniyan won to wa ni asale ile lulu oluwa gbe won kuro ni asale ile mo pase gbe won wonu ogo won lo e wonu ogo lo lulu yi asale ile te wa nibi ti omi ko si nibi ti irugbin ko ti le dagba nibi ti ifokanbale o si gbogbo eyin eniyan won ite wa ni asale ile ite wa ni asale ile loru oluwa ko gbe ni kuro ni asale ile te wa oluwa gbe won kuro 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 aye to teju aye won oluwa mu won wo be lo wo aye re lo wo aye re lo bo ti wo ki alejo wa ninu ile to ara e o le balẹ bi ko wa nile ara re ara e leju le balẹ nile onile mo gbadua se gbogbo eyin te wa ni asale ile ile olora aye yin gan loru oluwa ko da yin pada sibe oya oluwa da won pada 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 akoko idapada re o gbogbo ti ota ti gba lowo eyin ni awon yi oluwa da pada loru yi oluwa da pada oluwa da pada oluwa da pada sake o gba ohun ni awon eniyan lona ito o da pada ni ilopo merin loru yi gbogbo ti o ta ti gba pada ire ayo itesiwaju ibukun ogori ire onjo larere ti o ta ti gba lowo e loru oluwa da pada oluwa da pada oluwa da pada oluwa da pada e ti won gba nigba to nsun o mo sun loru yi oluwa wa o sun oluwa wa o sun oluwa wa o sun o kikirere awon eniyan won yi ogorere awon eniyan won yi irawo rere awon eniyan won yi e ti ota ti gba ti okunkun ti gba loru yi o oluwa da pada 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 oluwa irawo ogo ofi kikun alaafia orire gbogbo ti ota ti gba lowo awon eyan won loru yi oluwa da pada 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 orire gbogbo orire gbogbo to ye kan fi se aye won orire gbogbo to ye kan fi lo igba won ti ota ti gba won ti okoko ti gba lo loru yi oluwa da pada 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 jesu da pada jesu da pada emi mo da pada oluwa da pada oluwa da pada oluwa da pada emi mo da pada jesu da pada olorun da pada oluwa da pada oluwa da pada mo gbadura loni o ya pada saye re aye serere re oluwa da won pada sibe o ya pada sibe aye ogo re o ya pada sibe aye ibukun yen o ya pada sibe aye ola ati oro yen o ya pada sibe aye riri eti olorun damo o ya
pada sibe aye rere ti ota ti mu e kuro oya pada sibe oya pada si ipo re oya pada si ipo re oya pada si ipo re e pada si ipo yin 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 ipo rere re yen oya pada sibe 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 egunkegun to wa lona re loruko Jesu oluagbada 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 gbogbo egun to wa lona re to tun le mu esubu ekeji oluagba won dan oluagbada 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 mo gbadua o ni toro laye mo mo gbadua loruko Jesu mo lo ni toro mo oni toro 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 mo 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 oni toro je oni toro je mo oni toro je mo oni toro mo oni toro na mo oni toro lu mo egbo oro olorun eyin ni mi lati oni lo latoru yi lo la toru ilo ibi ogo ti ran re o wori oluwa mu ewo pelu yara ogo ti ran dafi ran iran jacob o wori amu joseph wo ibe lo ile ogo yara ogo ibudogo ibujoko ogo ibi ronu ogo ti ran re o wori oluwa mu ewo pelu oya wobel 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 mo gbadua fun e lorun loruko Jesu ota o ni raso re faya mo gbadua loruko Jesu aso re oya oluwa koru ni agbara mo gbadua loruko Jesu ewu orun re koda koru ni agbara bi ina mo gbadua ota o ni ri e falule pon ota o ni ri e fasubu ota o ni ri e falule pon ota o ni ri e gbesubu mo pase loruko Jesu ayan mo eyin eniyan won yi loru iko gba to se ayanmo yin ko gba tun se ayanmo yin ko gba tun se ayanmo yin ko gba tun se gbogbo eru wiwo ti o je ke ti pada sinu ogo loru yi oya oluwa yi dana gbogbo eru wiwo ti o je ka won eniyan won ti wonu ogo lo gbogbo eru wiwo ti nbe lori e to nbe lejika e to nbe lorun e to nbe lagora ti o ti je kan wonu ogo lo oluwa yi dana eru wiwo lori omo eru wiwo lori oko eru wiwo lori aya eru wiwo ti o je kan won eniyan won ti wa ninu ogo oluwa yi dana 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 gbogbo takota eto nbe takangba nibi to nlo loni ko gbodo di ola oluwa ko fun pamọ gbogbo tato ah to ni wo atun la lejo nlo lu bi giga yen iwo la ran nibe iwo le candidate be ki sawo gbogbo ta to nbo takangba nibi ti olorun ti seto fun aye re mo gbadua loruko baba omo ati mimo egbo loruko Jesus ah oluwa firu ota be pam gbogbo ta to nba aye yin takangba gbogbo ta to nba ile yin takangba nitori ibi ti won mu yin lo loni ko wodo di ola iru ota be oluwa fi pamọ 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 ogun ari di are yen loni ko gbodo di ola oluwa sewole oluwa sewole oluwa sewole ogun bi ofori bale fun wa ko ni rona lo ah loni ko gbodo di ola oluwa gbese di ogun na oluwa gbese le lori ogun bi ori bi o se ti wa ko ni rona bayo oluwa gbese le ogun na lori oluwa gbese le lori gbogbo gbese le lori gbogbo enikeni to lo ni debi ori gbogbo enikeni to lo ni debi aye nla mo gbadua loruko Jesu Christi oya fun shategun lori
Fun shategun. Ẹni kíni yẹn kéèyàn tó ní kìí ṣojú ẹ̀mí òun ló ṣe débi ògo wòlíì sọ wípé ọ̀hun yóò di àmà ọ̀pọ̀ ní ẹnu bodè samaria ní ìwòyí ọ̀la ìjò yẹn ni ọlọ́run gan ti ẹ̀sí fèrè sí ọ̀run sílẹ̀ kò lè rí bẹ́ẹ̀ wòlíì yẹn wí lójú ẹ̀ wípé ojú ẹ̀ ni ó ṣe ṣùgbọ́n ò ní bá wọn jẹ́ ńbẹ ni mo pàṣẹ lórúkọ ọlọ́run àwọn ọmọ ogun ẹnikẹ́ni èèyàn kéèyàn tó lóun ó dènà dé ó yá fi ṣàtẹ̀gùn wọnú ògo lọ fi ṣàtẹ̀gùn wọnú ọlá lọ fi ṣàtẹ̀gùn wọnú ọ̀rọ̀ lọ fi ṣàtẹ̀gùn wọnú ìbùkún lọ ẹ̀yin ènìyàn àwọn ẹlú sẹ́ òru yín rèé òru ìdápadà yín rèé ó yá ọmọ táyé ti gbà lọ́wọ́ rẹ ọ̀run dá padà fún ẹ ilé ọmọ rẹ tí ọ̀tá ti tó ti jókòó sí ọ̀run tún ibẹ̀ ṣe ó yá túnṣe olúwàtúnṣe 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 ipò rere lẹ́nu iṣẹ́ èyí tí ọ̀tá ti lé ẹ kúrò ńbẹ ọ̀run dá padà síbẹ̀ ọ̀run dá padà síbẹ̀ olúwa dá padà síbẹ̀ ipò rere yín èyí tí ọ̀tá ti ṣe àkóbá èyí tí òkùnkùn ti ṣe àkóbá fún yín tí wọ́n ti lé yín yẹn lórúkọ jésù kí ọlọ́run kò dá yẹn padà síbẹ̀ ọlọ́run dá wọn padà síbẹ̀ ẹ̀mí mímọ́ dá wọn padà síbẹ̀ olùdáǹdè dá wọn padà síbẹ̀ olúwa dá wọn padà síbẹ̀ olúwa dá wọn padà síbẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣòwò ṣùgbọ́n ẹ ti fẹ́ yọwọ́ ẹlẹ́ẹ̀ṣẹ̀ mọ́ kí ló ń ṣẹ̀rùbá ẹ gbogbo agbára tó ń ṣẹ̀rùbá ẹ níbi iṣẹ́ tó dálẹ̀ lórúkọ jésù gbogbo agbára yẹn kò fi ayé sílẹ̀ lórúkọ jésù olúwa gbẹ̀mí agbára náà olúwa gbẹ̀mí agbára náà olúwa gbẹ̀mí agbára náà olúwa gbẹ̀mí agbára náà gbẹ̀mí agbára náà gbẹ̀mí agbára náà gbogbo ènìyàn ìka tó lọ ń rò ẹ́ ká gbogbo ènìyàn ìka tó ń sọ bi nípa rẹ gbogbo ẹni tó ṣe bi sí tó ṣe láàánú ṣùgbọ́n tó ń sọ̀rọ̀ rẹ láì dá kiri mo gbàdúrà ní ilé òní bó ti ń mọ́ lọ kí ìdájọ́ ọlọ́run kò dé bá wọn nílé lóko níbikíbi kí ìdájọ́ ọlọ́run kò dé bá wọn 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 olúwa yóò jà fún mọ̀mọ́ yìí olúwa yóò jà fún ọlọ́run jà fún àwọn èèyàn yìí ọlọ́run jà fún wọn olúwa jà fún wọn olúwa jà fún wọn olúwa jà fún wọn olúwa jà fún wọn tó fi mú wọn dókè olúwa máa jà fún wọn lọ tó fi mú wọn dé òkè olúwa máa jà fún wọn lọ tó fi mú wọn dé òkè olúwa máa jà fún wọn lọ olúwa máa jà fún wọn lọ tó fi mú wọn débi gíga olúwa máa jà fún wọn lọ tó fi mú wọn débi ọlá tó fi mú wọn débi ọrọ olúwa máa jà fún wọn lọ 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 máa jà fún wọn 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 títí tí wọn fi débi rere tí ọlọ́run ṣètò ayé wọn sí olúwa máa jà fún wọn lọ olúwa kó máa jà fún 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 tó fi di nílá tó fi di gíga tó fi délẹ̀ lérí olúwa kó máa jà fún olúwa kó máa jà fún olúwa yóò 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 jà fún bó o ti ń lọ bí gíga olúwa yóò jà fún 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 tó o bá tún débi gíga tán olúwa yóò jà fún olúwa yóò jà fún olúwa yóò jà fún láàrin ẹbí rẹ olúwa yóò jà fún láàrin àwọn ọ̀rẹ́ olúwa yóò jà fún láàrin ojúlùmọ̀ olúwa yóò jà fún láàrin ọ̀rẹ́ olúwa yóò jà fún níbikíbi olúwa yóò jà fún ẹ̀yin ènìyàn wọ̀nyí bó a bá ti ń dá ipò yín padà
ki Oluwa ko tun ma ja fun yin nibi giga te n wo lo yi ko Oluwa ko ma ja fun yin be nibi aye nla te te n wo lo yi ko Oluwa ko ma ja fun yin oru idapada re oya adani pada sinu ogo yin loru eni loruko Jesu oru idapada re adani pada sinu oro Olorun loruko Jesu Kristi oru idapada re adani pada sinu ibukun nla oru idapada re adani pada sinu oro oru idapada re adani pada sinu orire nla oru idapada re ada omo re pada loruko Jesu Kristi ada alaafia re pada loruko Jesu ada ibukun re pada loruko Jesu ada ipo ola re pada loruko Jesu ada ipo oro re pada loruko Jesu ada ipo orire re pada loruko Jesu ipo ori to yin lati odo Olorun ada ipo na pada ani ori lo mo jese oni deni eyin laila loruko Jesu ada pada gbogbo eni keni to bo wa ni ko ni ri be loruko Jesu Kristi e mo fun shategun baba fi won shategun fi won shategun fi won shategun alaruka fi won shategun abinu eni lai ni de fi won shategun afoju fe ni mo fo kan fe ni fi won shategun wonu ibi giga lo e fi won shategun e fi won shategun e fi won shategun akuro mo ni tako ni e fi won shategun ah e fi won shategun e fi won shategun e fi won shategun le kan si ada ogo yi pada fun lẹ́ẹ̀kan sí àdá ìràwọ̀ yìí padà fún ẹ lẹ́ẹ̀kan sí àdá ìṣerere padà fún ẹ lẹ́ẹ̀kan sí ipò ọlá rẹ àdá padà fún ẹ lẹ́ẹ̀kan sí ipò ọrọ̀ rẹ ipò ibi gíga yẹn àdá padà fún ẹ adúpẹ́ pé o ti gbọ́ ògùn ní forúkọ rẹ òru ọjọ́ kìíní rè lórúkọ jésù kó tó di aago méjìlá ọ̀sán gangan olúwàjá rí pàdúrà yìí kó tó di aago méjìlá ọ̀sán ìní lórúkọ jésù já rí pàdúrà gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ gbàdúrà yìí tájọ gbàdúrà òru àkọ́kọ́ ọjọ́ méje ìdápadà yìí lórúkọ Jésù Kristi kó tó dáago méjìlá kárọ́wọ́ Ọlọ́run nílùkílù tó ohun kó lè wà lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè tó lè wà mo gbàdúrà kó tó dáago méjìlá ọ̀sán wà rárá gbára Ọlọ́run lójúkorojú wà ríṣẹ́ ìyanu Ọlọ́run wà rọ́wọ́ agbára Ọlọ́run gbogbo bí kíbi tẹ́ wà ẹ̀yìn ènìyàn wọn kí afẹ́fẹ́ àdúrà yìí kó fẹ́ lù yín mẹ́ lórúkọ Jésù kẹrin pàdúrà ẹ ó rí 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 pàdúrà gbogbo yín pátápátá níbi kíbi tẹ́ wà ẹ ó rí pàdúrà ẹ ó rí pàdúrà ẹ ó rí pàdúrà ẹ ó rí pàdúrà lára ọmọ lára ọkọ lára aya ẹ ó rí pàdúrà ẹ ó rí pàdúrà lẹ́nu iṣẹ́ lẹ́nu òwò lẹ́nu ìdáwọ́lé kó tó dáago méjì lọ́sàn ẹ ó rí pàdúrà ẹ ó rọ̀ wọ lọ́run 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 ẹ ó rí àmì ẹ ó rí àmì ojúkorojú ẹ ó rí àmì ojúkorojú ẹ ó rí àmì ojúkorojú mo bèrè fáànù fún gbogbo ẹ̀yin tájọ tẹ́ ò sùn lóru yìí lórúkọ Jésù ẹ ó ra àánú gbà lórúkọ Jésù ẹ ó ra àánú gbà kí ó tó dáago méjìlá ọ̀sán yìí ẹ ó ra àánú gbà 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 ẹ lọ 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 ra àánú gbà ọ̀rọ̀ táyé rò pé yóò gbomi jẹ lójú ẹ̀ yà lọ fi rẹ́rìn lọ fi rẹ́rìn lọ fi rẹ́rìn ọ̀rọ̀ táyé ti rò pé wọ́n ti parí ẹ̀ àti parí ẹ̀ ó yá lọ fi rẹ́rìn tí ẹ̀ jáde ohun tí wọ́n rò pọ́n ti gbà lọ wẹ́rẹ́ Ọlọ́run kò gbàgbé ẹ lọ bẹ́ẹ̀ ni yóò rí adúpẹ́ pé o ti gbọ́ ògùn ní forúkọ rẹ adúpẹ́ pé o ti dá ògùn ní forúkọ rẹ báwọn èèyàn wọn yóò ti lọ́ọ́ máa fara lélẹ̀ Olúwa farahàn wọn Olúwa farahàn wọn ẹ̀yìn tí ilẹ̀ ti mọ́ lórílẹ̀-èdè bí kíbi tẹ́ wà yẹn gbogbo ìjáde lọ ìwọlé yín lónìí lórúkọ Jésù Kristi kó darapọ̀ mọ́ yín gbogbo ẹ̀yìn tẹ́ wà lẹ́nu iṣẹ́ kí ìbùkún kó wọ orí iṣẹ́ yẹn kí ìbùkún kó wọ orí òwò yẹn kí ìbùkún kó wọ orí ìdáwọ́lé yẹn kẹ́ ẹ rí ipa àdúrà yìí bí àtijọ́ ń rìnrìn àjò àdúrà ọjọ́ méje lọ yìí lórúkọ Jésù Kristi kárọ̀wọ́ agbára Ọlọ́run kára àánú agbára Ọlọ́run kárí ìyanu rẹ̀ adúpẹ́ pé o ti gbọ́ ògo forúkọ rẹ òru àkọ́kọ́ ẹ̀ lórúkọ Jésù kì í ṣe ìyanu kó bẹ̀rẹ̀ látòrí lọ Jésù Olúwa wa àmì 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 lórúkọ ńlá ti Jésù hallelujah ńlá méje sí Ọlọ́run ó yá o hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Amen.